سورة الطين. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. والتين والزيتون. Mo fi èso ọ̀pọ̀tọ́ àti èso zaitun búra. وطور سينين. Mo fi òkè Sinin búra. وهذا البلد الأمين. Mo tún fi ìlú ìfàyàbalẹ̀ yìí búra. لقد خلقنا الإنسان في أحسن تقويم. Dájúdájú, a dá ènìyàn ní ìrísí tó dáa jù. ثم رددناه أسفل سافلين. Lẹ́yìn náà, a dá a padà sí ìsàlẹ̀ pátápátá. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. Àyàfi àwọn tí wọ́n ní ìgbàgbọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ rere, ẹ̀san tí kò ní òpin ń bẹ fún wọn. فما يكذبك بعد بالدين. Kí ló mú ọ pé ọjọ́ ẹ̀san nírọ́? أليس الله بأحكم الحاكمين. Ṣé Allah kọ́ ló mọ ẹjọ́ dá jùlọ ni nínú àwọn adájọ́?